when you don't know the way of the Spirit. Oak House Church brings to you the Word of Life, which is able to build you up and offer you an inheritance among all those that are sanctified. Sit back and listen, and may your life become more like that of Christ as you encounter His Word. God bless you. Adupe tori pe a je alabapin ninu awon ti o le lo oruko na ayin oruko yin logo baba tutu wa wa si wa ju yin laro yi ni ekan si ati gbadura ati bere akoko na ti to lati gbo oro lati odo eyin olorun awa bere fun okan okan igbo iti igbo okan igba ti oro yin ko fi ni dabi eleyi to bo sori apata abi ti e ba ona abi eleyi ti egun aye ko je ko duro awa bere fun okan tutu okan irele okan ti a gba oro eyin olorun ti a de mu se e wa fun wa laaro yi e ma se je ka wa lasan adupe oluwa tori pe ti gbo ni oruko Jesu ni agba adura. E karo. Je ki a lo si oro Olorun ni aro yi. Gbogbo wa ni ati ma n gbo oro Olorun. Mo mo pe ojo ti oni oni je igba akoko ti a ma gbo oro na ti a ba de wo ni pataki lo fun awa ti a ti se bere academy oni nkan kan ta so nipa oro Olorun. By the way, a n se bere academy ni ede oyinbo ni ojo Monday, ojo Wednesday, Thursday ati Saturday. Awon ojo ti arin esorin ose ago mefa. Ojo ti Saturday ago mewa. So gbogbo awa ti a gbo ti a le gbo ede oyinbo ma fe ki adarapo lati ola lo Monday 6 p.m. ojo Wednesday 6 p.m. Thursday no during the normal Bible study dago mefa no ati ni Saturday ago mewa. So ma fe ka darapo awa ti a ba gbo oro so ati ni ma gbo oro Olorun ka de so fun wa nipa ti oro Olorun ko a so abuda oro Olorun a so fun wa pe oro Olorun emi ni abi e wola toranti okay ese awon ti a se ranti mo de mo pe iranti ni fun awon ti o ba je pe ati gbagbe a tun so nipa ipa ti oro Olorun ko ninu aye wa abi ni bere academy na sa ranti ki la awon ipa to ko igbala okay isegun okay awa ta lapa bi ise ase bere academy ri ni o we wa mo ninu oro Olorun lati ni isegun lori ese lori esu abi aran ti gbogbo e oro Olorun na ni a fi ma da wa lejo so gbogbo ohun ti a so yi awon ipa ti oro Olorun ko ninu aye wa ni. So mo fe ki a wo aye wa wo ni eni kokan wa nipa ta ti so fun wa pe oro Olorun yi o muna doko pe emi ni iyen ni pe ta ba so ni bi ta wa yi ni Nigeria bayi a je nibi kibi to ba je pe US ni to ba je ilu oba ni to ba je pe ni Kano ni
oro Olorun na a je to ba je pe iru oro Olorun ta ni niyan ta de ti so pe awon ipa to ko ninu aye wa niyan nje ti a ba ye aye wa wo ni enikokan wa se a le so pe a ri ipa oro Olorun yi ninu aye wa sha le so pe ti a ba soro Olorun gege bi ase fun nkokan pe se ni toto ma muna doko lenu wa ti awon pe ohun ti oro na je ohun la ti so yen sugbon ohun to se pataki julo ni pe se oro na je be fun enikokan wa ni aro yi mo fe ka ye ohun ti o fi ma nje ki oro Olorun ko so eso ni ilopo ni ilopo ninu aye enikokan wa je ka lo si iwe Marko ori kerin ka wo owe aforogbin sugbon ma fe ka ka lati ese kerin la 14 to 20 Amen. So ati gbo oro Jesu Christi ti o fi bi owe to fi soro to wa so itumo re fun awon omo eyin e pe lawon die to wa pelu won so ibe laka yi o ti kokko so owe na ni you know apa akoko ese bibeli takaye sugbon nkan ti bi Jesu fi ye wa ni pe okan wa eso oni oro Olorun okan wa ni ile ti a forugbin si ni alaye ti Jesu se yi a ri iru okan merin to je pe afurugbin o fi eso si lori bo se ma nse ni igba na to ba ti di akoko lati furugbin akoko lati gbe eni to ni eso a ma fun eso ka a ma fun eso ka so o wa so fun wa orisi ile ti awon eso na nbo si ni ori oko afurugbin na shun ye wa e soro so Olorun ni eso ta afurugbin okan eni kokan wa ni ile ti eso na bo si so ba se nba wa soro Olorun yi boyo so eso
ninu aye enikokan ipo ti okan enikokan wa wa lo fi ma so pe boya ri pa oro olorun na ni aye wa abi ari so ni akoko o so nipa titi awon won yi si ni ti e ba ona nibi ti a furugbe oro na si nigba ti won si ti gbo loju kan na satani wa o si mu oro na ti a fon si aya won kuro e mo taba wa ninu oko e mo ona ta ma ngba to je pe lojojumo la nrin se mo pe bi a se le fi oko na sile to ile ona a si wa nbe kori ko le wo legbe ko gun soke ko wa dabi pe o fe pa ona re sugbon ti e ba wo ile e si ri ona nitori pe a ti rin lori ile na so eso so bibele so pe o fi yen we awon ti o je pe oro olorun bo si ori oko won sugbon ko ni eso ko ti e le wo ile tori pe ile lile ni ti a ba wo iru awon eyan be won le wa laarin wa bayi ba se nso oro yi okan won o si bi rara so won ti fun esu laye lati mu okan won sakolo so oro na o ti e duro rara bayi nso yi bayi wo gbo ara lasun lo wa nbi won ti ran okan pada sile abi sibi ton ti ntaja abi si odo family so ero ti o ba lo ti o ba ohun ti an so nibi o ti wa niru okan ni be so kokoko ti e si pe a kan soro lasun ni so ni eti eni na mic ndun sugbon ohun ta an so abi no gbo rara so ati fun esu laye lati mu okan wa kuro oro na o ti e ri bi duro si rara so iru enikan o na ni e iru eni be de ni won ni bere to ba ti di family care unit to ba ti nse ipade to ba ti ni pe okay kini ako ta lo le san wa ta lo ni bere won ni bere nitori pe lona akoko won ti egbon kokan ti a so so o fe ro wa ni aro yi gbogbo awa ta wa nbi e je ka wa nibi awon to n sami ibo lokan yin wa so awa ta wa nbi laaro yi e je ka wa nbi tokan tokan ki a fi eti wa sile ki a de fi okan wa sile lati gbo oro olorun ki a ma dabi oro to bo sori ona ti o ti e le duro ara ti esu wa mu lo o so nipa awon apaki o ni awon wonyi pelu sile awon sori ile apata awon eni ti nigba ti won ba gbo oro na loju kan na won fi ayo gba won ko si ni gbongbo ninu ara won sugbon won a ma won wa fun igba die leyin na nigba ti wahala tabi inu ni bi ni ba dide nitori oro na loju kan na won akose awon eni keji ni e awon alaya lile to je pe ta ba ti soro bayi awon yen okan wa nbi won gbo won de wo pe o to ni oro ta nso yi o ma lo mu se tin ba ti dele sugbo bo ba se dele bayi pe nkan to ti ko wa leni lele yi o won ni pe ka dariji gbogbo awon ti o ti se wa so a si dele ton awon ti a jo n ba gbe o ti wa lokan wa ti pinnu ninu okan wa nigba ta wa ni church pe mo ma dariji ìyá alágbájá tí n bá ti délé so bá ṣe ń wọlé báyìí ìyá alágbájá la kọ́kọ́ pàdé
adefeso pe iya lagbaja e ka ro abi ehe aro na se ni nigba ta ma fi ma dele a fe so ninu okan pe bye bye ni o ba se so pe iya lagbaja e ka ro iya lagbaja ko se o de lo inu wa bi wa ah e da ke da wo lele ina pe ah mi ti e raye ti e mi raye ti e so nkan ti o wa ninu wa pa fe se ta ti gbo oro na ṣugbọn nitori kini ikani ka ti ati e tin le pin yen ni persecution wahala kekere die nitori pe eni na o po se a wa wo pe iru egbin wo lele ti e fin lo mi emi ohun ta ti pinu ninu okan wa ta mo po je to to pa fe se a wa se mo nitori pe oro na ori okuta ni ko ni gbongbo a je ki oro na ni gbongbo a gbadura si olorun ko lorun ran wa lowo lati se oro na nitori pe emi olorun lo ran gbogbo wa lowo lati pa ofin olorun mo so iru eni be o je ti apa keji oro olorun ko le so eso kokan ninu iru okan eni be a je eni to je pe igbagbo e ninu oro na ko mule to a le wa si church bayi ka soro olorun pe oro olorun mu wa larada ka de gbadura ki eni na na nigbagbo pe mo ti ni iwoso sugbon igbagbo se nlo lona esu fi se lokan pe so sure pe ara e ti ya ba oya oya apato lo ndun gbeyanju lati gbe soke so eni na a fe gbe pano so ke ari pe o de n pe o si dun die ani pe boya kini yi o sise tin ba ti dele je n lo ba kin lo sodo chemist ko le fun mi logun ti ma lo so oro olorun teni na ti so ta ti so teni na ti gbo ti a ti gba ni adura to ti gba pe nigba to won ni cho ko ti gba ewosan o ti fun isu laye lati so eso ainigbagbo sinu okan eni be so oro na ko wulo fun eni be ko so eso kokan aini suru ki olorun ko se ohun to fe se bye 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 lo ta nfe oni o je ki ninu okan elomi ki oro olorun ko ma duro sangbo so awon wahala die die to wa nipa oro na a je ki nu eni be ino ko pa oro olorun ti e ta ba re je pa oro olorun ti e pa ti a ni pa oro olorun ko ninu aye wa e ko le ri a le ri pa na okay atu bo sori eni mo mo pe eni kokan wa nibi yi a mo ipo ta wa ba se n soro yi ko ni se eni kokan ni anfani ti a ba n se ara wa ta ba gbe igbese to ye ka gbe so o tun so fun wa nipa ti awon keta o ni pe awon wonyi li awon ti a fun sarin egun awon ti o gbo oro na aniyan aye ati itanje oro ati ifekufe ohun miran si bo sinu won won fun oro na pa bẹẹli o si je alaileso awon to je pe won gbo oro na won mo pe to to ni oro na won mo pe oro na le se igbala fun won sugbon ohun aye ti o wa ni okan wa oro aye ko je ki a le pa oro na mo bibeli so fun wa pe o ni won gbo oro na abi aniyan aye kini ma je kini ma mu aniyan aye ati itanje oro a fe dogun a fe dogbon a fe loro a ri aladugbo to je pe a jo bere ni ṣùgbọ́n ti ń gun mọ́tò
o ti kuro ni ile pako o ti lo gba ile block ade wa gbiyan oju pe ah bawo la wa na nse le se titi wa ona wo lo gba de be do a fe se bi aladugo na abi a fe se ju o so nipa itanje oro ati ife kufe ohun miro oni pe o si bo sinu won ife kufe ohun miro yato si ohun ti olorun o bo sinu won o wa gba oro na ni okan won so gbogbo ohun aye ti won le pa o fun oro olorun pa nitori pe ti olorun ba so pe bayi ni a se ma gbe igbese ti o ba fe ni oro gba olorun re gbo pelu gbogbo okan re pelu gbogbo aya re pe olorun a de bukun fun o sugbon ito to a mo pe oro olorun ni sugbon de yin pe eleyi ti oro olorun so yi o ma pe so e je ka wa eleyi to ma tete sise ka se yen so nitori na a le duro gbogbo ife kufe aye ohun gbogbo ta n wa kiri oro gbogbo e ko je ki oro olorun ko duro nigba ti a de mo pe ninu olorun yi ninu ijoba olorun ni oro wa nigba ti bibele so fun wa pe a ti a je ajogun pelu olorun sere phone ife o miro abi fun ta loju se an gbo so gbogbo nkan won yi ni o je ki oro olorun e wa wo ti ikerin oni pe awon won yi si li eyi ti a fun si ile rere iru awon ti o gbo oro na ti won si gba ti won si so eso omiran ogbogbon omiran ogotota omiran ogororun o gbo oro na won de gba taya tokon won de se oro na no se so eso awon ti ogbogbon won se bere ni se se n gbo elo to n se na iru enikeni to ba n ba soro se ro pe ni na to olorun abo le se ohun ti olorun le se ninu aye won apere ohun ta n so ohun le ri ye life example ni a fi oro olorun sile a lo gbe phone during service a n se elo whoever is that person ki le ni na le se eni ton se elo si to ba je pe eni na lagbara ni se aye won o ti ni ye pada gbogbo ohun ti a n so ninu oro olorun ise ati ni ri ninu aye won e ma ye ka tonra wa je a le ma wa si bi ni gbogbo igba ka ma gbo oro ati ri awon ti o je pe oro na so eso oni pe won gba bo de fe ka duro lori awon ti o gba oro na bawo ni oro olorun yi o se le so eso ninu aye wa be lati ogbogbo titi ta fi bo sori ogoto ta ati ogororun ti a mama dagba si ninu olorun oni ma fe ki awo ni aro yi ohun akoko ti a je ki oro olorun ki a ri ipa oro olorun ninu aye wa ohun ni pe ki a re ara wa sile patapata ki emi olorun ko ma dari wa nitori pe emi olorun o ni so pe nigba ti oro olorun lo bayi o ya dide lo gbe phone emi olorun ma n ba wa awa ti a ni emi olorun ninu wa nitori pe olorun o fun wa ni emi mimo nigba ta ti gba jesu
fun ohun eso o fun wa lati ma dari wa lati ma to wa sona lati ro wa lowo lati se ife olorun ni so gbogbo igba nipa eri okan wa ni emi olorun a ma ba wa soro ti nkan kan ba fe sele ta ba fe gbe igbese kan emi olorun a so fun wa ni ohun titi e pe ma se bayi sugbon se a ma n gbo ti a de ma n se ohun ti oro olorun ti emi olorun so fun wa ti a ba fi ara wa sipo pe a n je ki emi olorun ma dari wa oro olorun koni so eso kokan ni okan wa so ohun kan ti a ni lati se ni pe ki a fi ara wa sile ki emi olorun ko ma dari wa nitori pe emi olorun a so ohun ti o je otito bibeli so fun wa pe a mu lati odo baba a so fun wa ohun ti o nbo o pe emi olorun yi ni olutunu olutona sugbon se a ma n re ara wa sile niwaju olorun pe ki emi olorun ko dari e je pa wo iwe mimo Ephesians 5:18 and Galatians 5:16 yes please okay when you ni pe en be not drunk with wine when he sex but be filled with the Holy Spirit ki a kun fun emi ti a ba oni pe e ma mu wine le a mu para abi ni eyi ti rudurudu wa eyan to ba mu wine ni a mu para ba o le ni na se ma nse koni wa ona ma abi a ma se rudurudu okay ki le se ro pe bible se so fun wa pe ki a ma kun fun emi nigba to be lori eyan to mu wine ni amu para ti a ri pe rudurudu iru eni be a ri koto ati ese si nitori pe ki n se koto lo nri ile lo nri ohun ti bibeli n so fun wa pe ka kun fun emi ni ke ka je ki emi olorun ko ma dari wa bi o tin se n dari eni to ti mu amupara eyan to ti mu oti amu ko mo nkan to n se mo a bere ti ni soro gbogbo ohun to ti se bo tele ko mo ti o ko ma bere si ni soro ni ohun ti bibele n so fun wa ni pe ki a je ki emi olorun ko ma dari wa iyen ni pe ki n se emi titi awa ki n se ara wa lo ma dari wa sugbon emi olorun ohun ti bibele n so fun wa niyen pe ka kun fun emi ki a je ki emi olorun bi o tin se ma n dari eni ti o ti mu oti amu para ki a je ki emi olorun ki o dari awa Galatians 5 verse 16 please thanks oni ki a ma rin nipa ti kini pe a ni se kini a ni mu ife ku fe ti ara se a soro nipa awon ohun ti o ki n je ki oro olorun ki o so eso ninu aye wa a soro nipa ife ku fe ti ara etan oro eyan ti o ti gbo oro pe dariji ti o dele ti won po se si eni naa wa ninu ara ni ose tan po lo se bi ninu ni ose se ohun ti oro olorun so pe dariji eni naa eni naa wa ninu ife titi ara ni bibeli de so fun wa pe ki a ma rin ninu ti emi ki a ma ba se ife ku fe ti ara ni ojojumo li a ma ma ji pe olorun fi emi re kun mi ni aro yi ki n le rin
ninu ti emi adura ojojumo ni ti e ma ma so oto ni pe a mo pe emi olorun wa ninu angba ta ti di atubi abi sugbon ni ojojumo ani lati ma yonda ara wa ki emi olorun na ko le ma dari wa nitori pe emi olorun to ba tin dari wa ti a ba tin party to ba ti to akoko kan na ara dake ni pe eni yi o se tan fun idari ti emi olorun awa bere si ni rin ninu ara ninu ara si a de je onigbagbo eyi ti bibele pe ni carnal christian onigbagbo to je pe o rin ninu ara iru eni be oro olorun o le so eso kokon so ani lati ni ojojumo ka ma bere lowo olorun ka ma ba olorun soro ni aro pe ki olorun fi emi re kun mi ni aro yi ki n le rin ninu emi ti a ba fe ma kun ninu ti emi ti a ba wo that same Galatians 5 22 and 23 eso ti emi ohun ni bibele sola ise ka torun ta ba wo si waju si a ri titi eleyi ti bibele pe ni pati ti ara yes from verse 19 panshaga agbere iwa eri wo bia iborisha osho irira ija ilara ibinu aso isote adamo arankan ipaniyan imo ti para irede oru ati oru woni ti aba wo aye wa ti aba nri iru awon kan bayi ka mo pe a se rin ninu ara ni nitori pe eso ti ara ni sugbon ti fi eso ti emi o lati so fun wa yi so bawo ni a se mama ta ba so pe a nkun fun emi a nje ki emi olorun ko dari wa bawo ni a se mama se ni akoko emi olorun to wa ninu wa gbogbo gba lo nba wa soro o de mama so nkan to wa ni ilana pelu oro olorun fun apere a ni akoko to je pe nkan kan so fun wa pe lo gbadura lo gbadura sugbon ni akoko na ohun miran ti so pe iro lo yoju si eni bayi bayi lo ki bayi pe eni bayi melo ninu wa lo ti ri iru nkan be na ri nkan kan so fun wa pe ka lo gbadura abi ka lo ka oro olorun sugbon a se wo pe iro je nsaye lo dana ti ba ti dana ton ma se yin abi ki nsaye lo se ohun miran ti n riru e ri emi olorun lo so fun wa pe lo se bayi bayi lo gbadura abi ko lo ka bibeli sugbon ohun miran lo so fun wa ni akoko ti a n gbo ohun oro olorun yi ewo la se se a lo pe eni na se a lo se ounje ni abi a fi ohun gbogbo ta n se sile lati lo gbadura bi emi olorun se dari eni kankan bo se ma ma soro si wa sugbon ti a ba ta ba n gbo oro na ti a ba se ke la n se na a n ko eti kun si emi mimo ta ba ti n se lojojumo ta n se lera lera to ba ti to akoko emi olorun a bere si ni dake so ba se ma ma rin ninu emi ohun na ni pe oro olorun ti e ba so fun wa lo se bayi gbogbo ohun ta ba ti n se afi sile ka lo se ohun ti emi olorun na so fun wa emi olorun o ni so fun wa pe ka lo gba eti eyan nitori pe ko si ni ilana oro olorun so ohun gbogbo ti emi olorun ba ti so fun wa ka bere si ni se igba na ni a n so fun emi olorun pe mo re ara mi sile wa dari mi nipa sise oro olorun a n fi ara wa si ipo pe ki emi olorun ma dari wa
nipa sinsin olorun yin ni olorun a nfi ara wa si ipo ki emi olorun ma dari wa so ba se mama kun fo emi ni ojojumo ki emi olorun a ma dari wa ohun na ni ohun keji ohun na ni pe ki a fi gbogbo okan wa ka fi tan olorun ki a de se tan lati ni suru I ni igbagbo ati suru ni o je kari ipa olorun ninu aye wa ipa oro olorun to so fun wa pe o se iwosan oro olorun to je pe ninu oro olorun yi na la ni ipese o so fun wa pe ka wa ijoba olorun ati ododo re pe ohun gbogbo to ku a o fi fun wa abi ti a ba nse oro na gbogbo ohun to ku ta nle kiri ohun lo ye ko ma ma tele wa sugbon se a fi okan ton oro na se a de se ton lati ni suru ki olorun se ise to fe se ninu aye wa Luke 8:15 ene fetisile awa tan soro egbo she bible en so oya kino so fun yin iye le so to e ke gbo ohun ti olorun ba yin so okay Luke what a 15 abi oni pe sugbon ti le rere li awon ti won fi okan otito ati rere gbo oro na won di mu sisin won si fi suru so eso wo kin so eso lai fi suru si mele ni wa lo mo igi osan ton ba gbin osan odume lo fi man so eso mango chigbo a mama fi won o melo la ri to je pe won gbin leni o jade leni o so eso leni suru oni won fi otito gba won siye meji rara won fi otito gba pe oro yi o bo se so be na lo se ri won de gba won wa fi suru won fi so eso mele ninu wa ni a ni suru fun oro olorun lati se ise to fe se ninu aye wa that's in Luke 21:16-19 Now, ibi ni ati ma dro ni aro yi o si ni awon kokan ti a fe so sugbon tori akoko wa a ni agbara olorun ni Tuesday a ma continue e gbo nkan ti oro olorun so ni bi o oni pe a o si fi yin on lati odo awon obi yin wa e mo nkan ti bible n so pe a o fi yin on e mo bi Judas bo se fi Jesu on nigba ti won lo wa Jesu ton fe pa bibeli so fun wa pe a o fi wa han lati odo awon bi wa yen ni pe awon ti a fi okan ton awon na lo mo ma je pe won se inu ni bi ni si wa nitori oro olorun
bíbélì ń sọ fún wa ohun tí ojú wa máa rí nítorí ọ̀rọ̀ ọlọ́run àwọn tí a kà níbi àwọn náà nìyẹn o jẹ́ ká padà síbẹ̀ ó ní a ó sì fi yín hàn láti ọ̀dọ̀ àwọn òbí yín wá àti àwọn arákùnrin àti àwọn ìbátan àti àwọn ọ̀rẹ́ wa wọn ó sì mu kí a pa nínú yín àwọn tí a nífẹ̀ẹ́ tí a rò pé wọ́n nífẹ̀ẹ́ wa àwọn ọ̀rẹ́ àwọn ìbátan bíbélì ni pé wọ́n á fi wá hàn wọ́n á sẹ́ wa nítorí ọ̀rọ̀ ọlọ́run ó ń sọ nípa àwọn ohun tí ojú wa máa rí nípa ọ̀rọ̀ ọlọ́run ṣe mọ̀ pé àwọn tí wọ́n gbọ́ ọ̀rọ̀ tí wọn ò ní gbòǹgbò tó jìn bíbélì sọ fún wa pé nípa inú ni bíni ní tó wá láti pa ọ̀rọ̀ náà náà ṣe fi ọ̀rọ̀ ọlọ́run sílẹ̀ so gbogbo ẹ máa wá ṣùgbọ́n ẹ jẹ́ ká kà á síwájú sí i ó ní pé a ó sì kórira yín lọ́dọ̀ gbogbo ènìyàn nítorí orúkọ mi ṣé ń gbọ́ àwa tí a pẹra wa ní onígbàgbọ́ ń sọ fún wa pé a ó kó wa nítorí orúkọ Jésù tí à ń pè kiri yìí ó ní a ó kórira yín torí orúkọ mi ṣùgbọ́n irun orí yín kan kì yóò ṣègbé ìlérí tí ọlọ́run sọ ni ẹ wá ohun tó sọ ní verse 9 nínú sùúrù yín lé ẹ̀yin ó jèrè ọkàn yín nínú sùúrù nínú sùúrù nínú sùúrù sùúrù nínú ọ̀rọ̀ ọlọ́run tí ọlọ́run ti sọ fún wa pé ó ní pé ṣùgbọ́n irun orí yín kan kì yóò ṣègbé tá bá máa jèrè ọ̀rọ̀ náà inú sùúrù ni tá bá náà ní sùúrù kí ló túmọ̀ sí a ní ìfaradà a lè dúró bí ìlérí náà bá máa ṣe ní 20 ọdún a dúró a ní ṣiyèméjì a ní wá ọ̀nà àbáyọ yàtọ̀ sí ọ̀rọ̀ ọlọ́run wọn là ń sọ pé sùúrù bíbélì sọ fún wa pé nínú sùúrù ni ẹ̀yin ó jèrè ọkàn yín sùúrù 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 nínú ọ̀rọ̀ ọlọ́run ọ̀rọ̀ ọlọ́run tí a gbà gẹ́gẹ́ bí òtítọ́ tí a wá ní sùúrù kí ọ̀rọ̀ náà kó parí iṣẹ́ tí ọlọ́run fẹ́ ṣe ibà láti máa rí ipa ọ̀rọ̀ ọlọ́run ẹ jẹ́ ká dìde ní àárọ̀ yìí ẹnikẹ́ni nínú wa tí ó bá fẹ́ so èso rere nínú ọ̀rọ̀ ọlọ́run tí ó bá fẹ́ rí ipa ọlọ́run ọ̀rọ̀ ọlọ́run a sọ fún wa pé a ní láti máa kún fún ẹ̀mí mímọ́ kí ẹ̀mí mímọ́ máa darí wa ní gbogbo ìgbà a dẹ̀ ti sọ fún wa bí a ṣe máa jẹ́ kí ẹ̀mí ọlọ́run máa darí wa tí ẹ̀mí ọlọ́run bá ti sọ ohun sí wa ní etí a ṣe gẹ́gẹ́ bó ṣe sọ a ní sọ pé ohun tí ó tẹ́ wa lọ́rùn kí ó rọrùn fún wa la fẹ́ ṣe ṣùgbọ́n ohun tí ẹ̀mí ọlọ́run ṣe bí a ṣe ń jẹ́ kí ẹ̀mí ọlọ́run kó máa kan wà nìyẹn nípa pé à ń yin ọlọ́run à ń kọrin ìyìn sí ọlọ́run à ń fi gbogbo ọkàn wa tán à ń gba ọ̀rọ̀ ọlọ́run gbọ́ à ń ṣe ohun tí ọ̀rọ̀ ọlọ́run ṣe bí a ṣe ń jẹ́ kí ẹ̀mí ọlọ́run máa darí wa nìyẹn a dẹ̀ ti sọ nípa sùúrù mo fẹ́ kí a bá ọlọ́run sọ̀rọ̀ ní ẹ̀rọ pé kí ọlọ́run ran ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́ ẹ sọ fún ọlọ́run pé mo tún ti gbọ́ ọ̀rọ̀ yìí o ọlọ́run mo fẹ́ kí ọ̀rọ̀ náà so èso nínú ayé mi nítorí náà olúwa jẹ́ kí ẹ̀mí rẹ kó kún ọkàn mi fún mi ní agbára ràn mí lọ́wọ́ láti tẹríba fún ohun ẹ̀mí mímọ́ tí ó ń bá mi sọ̀rọ̀ ní gbogbo ìgbà tí ó ń darí mi ẹ bá ọlọ́run sọ̀rọ̀ ní ẹ̀rọ yìí kí èní má tún jẹ́ ọjọ́ míì tí a ti wá tí a dẹ̀ máa wá lọ lọ́wọ́ òfo nítorí pé a lè máa gbọ́ ọlọ́run a lè wà nínú ọlọ́run a lè wà nínú kristi kí a má rí ipa ọ̀rọ̀ ọlọ́run nínú ayé wa ẹ bá ọlọ́run sọ̀rọ̀ ní ẹ̀rọ yìí kí ọlọ́run fún wa ní ìrànlọ́wọ́ láti òde ọ̀run wá ẹ̀mí sùúrù